òbódọ̀ọ̀la ni èmi Àríkẹ́kẹ́lì ọmọ bàbá Adékílékún. Àgbẹ̀ tí gbóhùn mi lókun, mo ní ẹ má gbé òkun mọ́. Ẹ̀yin àlùkò tí gbóhùn mi rọ̀ṣà, mo ní ẹ má gbé rọ̀ṣà mọ́. Mo ní tí mo fẹ́ fòhàn náà ṣe ni, mo fẹ́ fi kẹ́nìkan mi ni bàbá bẹ́ẹ̀ jẹ́ dá lóhùn wọ́n ni ń ké sí. Abíọ́lá mi Kazeem o, alákòjì gbéra nílẹ̀ kò dìde. Bàbá mi o bàbá mi o bàbá mi o bàbá mi o abiyamọ abiyamọ ni bàbá tó bí mi. Bàbá mi o abiyamọ bàbá mi o bàbá mi o bàbá mi o bàbá mi o abiyamọ ni bàbá tó bí mi. Bàbá mi o abiyamọ ẹkídìgí mi o dígí mi o kò gbọ́dọ̀ kú kò gbọ́dọ̀ sọnù kò gbọ́dọ̀ fọ́ kò gbọ́dọ̀ sọnù. Ọmọ Olúyọ̀lé làwa kí o, ọmọ Olúyọ̀lé làwa kí sẹ́. Ọmọ Ìbàdàn ó mọ̀ kú ọdún, ọmọ Olúyọ̀lé làwa kí. Ẹ̀yẹ bá mi kákan jó. Abíọ́lá mi Kazeem o, alárọ̀ gbéra nílẹ̀ kò dìde. Alárọ̀ ọmọ ọlọ́mọ àrùbù ni ọmọ Ganiu dá lóhùn wọ́n ni ń ké sí. Ọmọ Fátímọ̀ mo ní o mọ̀ bọ̀ ní gbàgede. Olúyọ̀lé níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ nífọ̀kọ̀. Okú ọdún ni mo ló mọ̀ kú àṣeyẹgbà rẹ̀ tí wàá dùn yọ ọlọ́mọ nípa ọlẹ́kùn. Ilé ọmọ jẹ̀gbíjẹ̀ karahun, ẹ bá kó ẹ bá jí. Kẹsà tí wọ́wọ́ fúnfọ̀kọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Òdìmọ̀dé rẹ̀ sà ọmọ abẹ́lé pọ̀pọ̀n. Olúyọ̀lé ọmọ jẹ̀gbíjẹ̀ karahun ẹ̀sà ló pé ara òjò gbólúkẹ́. Ìbàdàn lójó, ìlú Àjàyí, ìlú Látòṣà, Ààrẹ Ọ̀nà Kakanfò, ìlú Ògúnmọ́lá olóró kẹ́yìn lójú ogun. Àwọn ọmọ olóró mẹ́wàá o, wọ́n lè máa kẹ̀yọ́ ní gbèjègbèjọ ni. Bàbá àbẹ̀jẹ̀ gbéra nílẹ̀ kò dìde. Bàbá Káúsárà dá lóhùn wọ́n ni ń ké sí. Mo ní kílẹ̀ jẹ lánàá, ẹran sí kìíní, kílẹ̀ ìjókòó, mo sì sí àní. Àga òyìnbó, mo sì sí àní. Àní àga òyìnbó, mo sì sí àní. Bó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi.